ìyà tí mo jẹ ti tó, ìyà tó jẹ mí ti tó, ẹlẹ́dàá mi gbọ̀n yanu fún mi, ìyà tí mo jẹ ti tó. Tani tani tani, tani tani tani, tani tani tani, tani tani tani. Bá ò bá rẹ́ ní balà láyé ọ̀la kì í yá bọ̀rọ̀bọ̀rọ̀. Àtẹ́wọ́ lábala ṣèbọ́ lọ́rùn ọba mi ló kọ́. Ọba tó dára bí eléwé òun ló dára bí aláṣọ. Ọlọ́run mi ò pín dọ́gba kò lè jọra wọn. Tani tani tani, tani tani tani, tani tani tani, tani tani tani. Bí àlá bá gbé ní ìṣẹ̀lẹ̀ kékeré a máa gorí rẹ̀. Àyà mi. Inú mi dùn láti rí yín. Inú mi dùn, ara mi tútù ká. Ẹ̀fà, good to see you again. Ọlọ́run ṣé wàá tutù sí? Ṣé mo ti léyìn? Ṣé kì í tèmi àtàwọn ọmọ mi nìkan láti kú? Wo ṣé o? Ọmọ tutù sí i. Nǹkan yìí kan kọ́. Wọ́n wà, wọ́n lọ ilé ìwé mi. Ṣé wọ́n ń kó Ọlọ́run ni. wọ́n iṣẹ́? Láàkì. Èjì, how are you? How is school? How is study? Hope you take good care of yourself. Alright, ìgbà yẹn tọ́jú ara yín, Ọlọ́run á sún oyin papọ̀. Kejì ẹ̀ pé tẹ̀sán wà papọ̀. Ọmọ mi ti di big girl. Ọmọ mi ti dàgbà. Ọmọ mi ti dàgbà, ó ti dọlọ́mọdé. Ọkọ rẹ̀ náà ti dàgbà. Ọkọ rẹ̀ náà ti ga. Lọ́jọ́ dé lọ́jọ́ kan kílẹ̀ sí o. Nǹkan ìyá tí mi wò má bínú. Wọ́n fẹ́ máa lọ torí èyí ṣọ́ọ̀bù yẹn. Àwọn ọmọ kan máa kó omi jẹ ẹjọ́. Pé mo expect kọ̀ńténà mi tó wà lórí omi. Ṣé o tètè lọ mú ju tó? Màrí ó máa bá mi ràn ọ́ Màá tún lọ́wọ́. wá máa padà wò yín. Ibi má bínú ṣẹ́gun. Ṣé àǹtí mi ẹ̀wọ̀ ẹ̀gbà má bínú ẹ̀ bá mi má ní jẹ. Ó ṣe é. Ẹ̀yà fún ọmọ ẹ̀gbà ní ayọ̀ bọ̀dà ẹ̀ ṣe ti gbọ́. Ó má bàa mọ́ mi Ìwọ yín àti kejì ẹni o. Má bàa mọ́ Ìwọ mi àti yín kejì ẹni. Ó ti gbọ́. Àǹtí mi jẹ́ kí n tètè máa lọ ṣẹ́gbọ́n. Ṣé ìyá mi ó ṣe o? Náà mi sì rẹ o. Dọ̀bọ̀ tí mi. Ó dọ̀bọ̀. Tani tani tani, tani tani tani. Talẹ́ni náà tó fogun sáyé mi, tàwa lẹ́ni tó fẹ́rí gbayọ̀ lọ́wọ́ mi. Tani tani tani, tani tani tani, tani tani tani, ẹni agbójú okùn lé òde ní agbá. Ọ̀yá. Ẹ̀sìn mọ́ wá lọ ọjọ́ ti lọ ẹ̀rí fóònù ti ń ta ni. Ẹ má gbé mi ṣubú òjì. Adúrú rẹ̀ ò lè dárun yà. O ò yarun lónìí. Kó mọ́dé bó ṣe dàgbà tó yìí. Kó mọ́ lè dá irun yà. Ṣé o ti fọṣẹ fọ orí ìbáyìí? Ẹ wò ọjọ́ ti lọ. Ẹ wá múra. Ó yá ìwọ dìde. Dìde ńlẹ̀. Yá. Èrè ló ń bọ̀ yìí. Olórí burúkú oníbẹ̀ẹ́dẹ̀. Adókú máa kú àmọ̀nà ọ̀run máa tọ́. Ṣé ìpẹ́ yẹn ti bàjẹ́ bẹ́ẹ̀ ṣe wà yìí? Kí ló sì nìyí kẹ́kọ̀ọ́ omi wá? Ní ọ̀rọ̀ ìtúlẹ̀ tí mo mọ ṣé gbogbo ẹni tó ń dá mi láàmú tó fi omi sílẹ̀ kọ́ ló bá mi gbé ṣòwò bá wọn. Ìní èló mo jẹ ọ́ gan. Kí ló ní ṣe é bá tèmi jẹ́ mi? Ṣé é sọ́kì kẹ́mi mẹ́rin dá ní? Nínú ni màá gbowó mi sẹ́. Nínú ni màá gbowó mi. Mo máa gbowó lẹ́nu. Ṣé báyìí máa sọ lọ? Ẹgbẹ́ sọ mi ìdàgbé mi máa sọ lọ. Bí wọ́n fẹ́ ṣe lè ṣe, bí wọ́n fẹ́ ṣe ìṣe, ọ̀rọ̀ má bínú kọ́ ilé tó yẹ kó bá mi gbowó mi. Ẹni kí ẹ bá mi gbowó mi lóye tó jẹ́. Ẹ máa fún mi níjọ́ òní kí wọ́n á gbowó mi ọkẹ́ kó fún mi nísìn. Ọtúnra tó sọ yẹn tí bá wọ́n lọ́túnra tí màá gba owó mi. Gbàdúgbàdú ó máa tó wá gbàdú bọ́. Tí nǹkan mo bá ìjà yín jẹ kó tó ṣojú dúdú. Tí ìṣẹ́ yóò wà fún mi lọ́túnra yẹn. Gbàdúgbàdú á tó wá gbàdú bọ́ ẹ àwọn aláyé bá jẹ́ ẹ̀yà. Ẹ sì máa wò ó. 1 náà mo jẹ́ o. Tí òye wọ ní ti ẹnu àníkẹ́yìn ó ti soríire ń tèmi. Ẹ mọ̀ wípé tá a bá ń jẹ gbèsè díẹ̀díẹ̀ nítorí ọjọ́ ọ̀la ọmọ ẹni tá a jẹ lówó kò ní fẹ́ kẹ́yìn òkú tí ó mọ̀ gbàdúrà kí
ẹni yẹn mọ̀ kú o kóun lè rí owó òun gbà o èmi náà ó sì mọ sáré kẹ́ ẹ soríire ẹ lálùbáríkà wo ṣé kí n kó méjèèjì fún yín ni àbí kí n fún ti kálukú lọ́tọ̀ọ̀tọ̀ ìgbà wọ̀ fún ti ṣe àtìlẹ́ ọkọ mi wọ náà fi ra tó wù ọ́ ẹ soríire Olódùmarè ó bá mi wò yín ẹ dàgbà ẹ dé olókun ẹkún dẹdẹ tẹrùtẹrù onípín àjíkí ẹ gbéra ńlẹ̀ tètè máa lọ ẹ soríire o ẹ lálùbáríkà ẹ máa lọ o Elédùà owó yín o ọkọ mi ò rí làkì ọbọ ọmọ wọn ìrìn lójú orogún èjì wọ̀rọ̀ lójú èmi ìyá ẹ̀ ọbẹ̀ kìsì bẹ́kẹ́sẹ́ ọbẹ̀ tẹ̀méjèèjì bẹ́ sílé mi alákìsà ẹ̀ soríire irọ́ lọ̀tá ń pa èmi ní í jèrè yín. bí aláṣọ Ọlọ́run mi ò pín dọ́gba kò lè jọra wọn. Tani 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 tani. bí àlá bá gbé nìsanlẹ̀ kékèké àmàgòrí rẹ̀ lálákòókò mi ò mà gbọ́dọ̀ já sásán ọba òkè máa wò mí níran ọba òkè wàá bá mi fòpin sí i. ẹrù ẹni méjì ó ti já sọ́kàn òòṣà ìbejì jọ̀wọ́ máa wò mí níran. kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ o kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ jẹ́ ntí mò ń ro. alẹ́ mi ò táyé. ohun ojú mi rí láyé ẹnu ò lè sọ̀tàn o. kí ló ṣe é. ohun ojú mi rí láyé ẹnu ò lè ròyìn. kò sálábà sọ kò sí òògùn kí ni ká sì pé yóò ojú sí mi. dídé sára dídé mo sọ tìrí náà ni mo sì bá lọ o tìrí ni mo bá lọ o Kẹ́hìndé ó yá ilé náà dìde Kẹ́hìndé kò gbọ́dọ̀ jẹ bẹ́ẹ̀ o Kẹ́hìndé ó dìgbà tọ́mọ bá mú bí àtọ́wé fomi kan Kẹ́hìndé dìde ń payé àbí ebi ló ń payé kí ni mo ti gbà lọ kẹsì mo wo látàárọ̀ tí mo ti lọ kí ni ló lè dùn náà tí mo ṣe lọ. orílẹ̀-èdè ọmọ adélẹ́kùn lóòótọ́ ẹkún dẹ̀dẹ̀ tẹrùtẹrù onípín àjìkí wọ́n yára rí lójú orogún èjì wọ̀rọ̀ lójú èmi ìyá ẹ̀ méjèèjì lọ sí ilé mi alákìsà ẹ̀sìn ní alákìsà tó nígbà sọ ẹ̀sìn mọ́ owó tíyín ni mo bá lọ ni mo ṣe lọ pílẹ̀ bàbá àjẹ̀bí. Tani Elédùà gbà wá lọ́wọ́ ìkà. Tani Elédùà gbà wá lọ́wọ́ àṣebí. Tani. Tí kò tí ì jáde ẹ dákun ṣé kò tí ì jáde náà ni ẹ wá bá mi wò ó ní. Ayé mi látàárọ̀ torí táwọn ọmọ mi ò jẹ́ ni mo bá dé di bàbá Jẹ̀bú o. Gbogbo rẹ̀ pátápátá pinra àtọwọ́ tí mo mú dání títí ni ò bá dẹ̀ tí ẹ̀ tún gbé yín fún wọn màá fi ra pure water fún wọn tí wọ́n mú. Látàárọ̀ tí mo ti jókòó mo sùn rìsọ́ọ̀tì ò jáde bá mi náà ní látàárọ̀ mo sì wá jẹ kò burú mo ti ń ṣe fún un. dàbí ń bínú yọ ẹ dúró ná
wàásù náà kọ́ ni mo tún sun nínú yìí. Ìyá mi nígbà tí ẹ wá lọ sí ìbẹ̀rẹ̀ àjẹ́ tí ọ̀rọ̀ àjẹ́ bá tí wọ́n ṣe ìṣẹ̀lẹ̀. Káìkáì, ẹ wo, mo mọ̀ pé ṣoríire. Ẹlẹ́dàá mi ó wò ní ẹ dàgbà. Orílẹ̀-èdè ṣé mo lẹ́yìn lè bọ́ sílé alákìsà? Tẹ́sí alákìsà tó ní gba aṣọ. Ẹsẹ̀ mi náà dọ́lọ́rọ̀. Ìyá yìí ti pọ̀ jù. Ìyá yìí pọ̀ jù. Ọlọ́run, ẹ wo, ní ìjẹta tẹ́ dé láti sùn. Tẹ́rí tí mo gbé nǹkan kaná. Kò sí nǹkan kan nù rẹ̀ o. Òkúta lásán ni mo gbé kaná. Ìyà tí mo jẹ ti tó, ìyà tó jẹ mí ti tó, ẹlẹ́dàá mi gbọ̀n yanu fún mi, ìyà tí mo jẹ ti tó. wọ́n rò bí mò ń dáná ni wọ́n bá dé. wọ́n rò bí mò ń dáná ni. mo ní ló ti fẹ́ẹ̀ dé. ọkọ mi orí àti ọmọ ẹ káàbọ̀ ẹ kú àtàárọ̀ bókò ní skul ẹ pẹ̀lẹ́ mo ń dáná ni ẹ̀yin ẹ wọlé. ẹ bọ́ra alẹ̀ ó lè pẹ́ díẹ̀ kó tó jiná o yóò pẹ́ díẹ̀ náà ni gbà tó bá tó aago 4 sí 5 ó pẹ́ jù pátápátá àríwẹ̀ rí a tó aago 6 àbí 6 àbọ̀ ká ní 7 ẹ̀yin ẹ lọ́ máa ṣe àsámẹ́ẹ̀tì yín yẹn ó jẹ mí lógún o ẹ bá mójútó ẹ sóríire. Ó ti já sọ́tọ̀, òòṣà ìbejì jọ̀wọ́ máa wò mí níran. ẹ jìrá ṣé ń ṣe ó dáa ẹ máa fẹ́ èmi náà ń kó náà mọ́ kò ní pẹ́ jiná ló ń kó náà mọ́ o. Kò sálábàásọ, kò sí olùrànlọ́wọ́. Kí ni ká ti pè yóò ojúṣu ni? Tani ń kó lówó nígbà. Bàbá ìyá pọ̀ lórí ọmọ. Ọmọ ò bá ìyá kò ní jẹ. Olódùà sáńpù yìí àti ó bá ti tó ìgbà tí mo dápò àwọn ọmọ mi tí màá gbé sínú náà tí ó jiná dé àkókò náà ló ń pèsè fún mi. Ẹ̀sìn tá a lásán lọ́jọ́ táwọn. Ó ti pàdé gbogbo ní ìtàn. Ìrọ̀lẹ́ lọ́lọ́run tó ṣe jẹ́ẹ̀jẹ́. Báyìí náà, nígbàgbọ́ nínú Ọlọ́run, Olódùmarè. Títí ọmọ mi ó jẹ, títí alẹ́ ni mo fẹ́ lọ́wọ́ pèsè, ó ṣe gàárì mi, a sì máa mú sùn. Ẹ ṣe orí mi rẹ̀ bí mo fẹ́ lọ́wọ́ ilé bá mi rè ní ọjà. Tani ẹni agbójú okùn lé ò jẹ́ ní àgbà. Tani Elédùà gbà wá lọ́wọ́ ìkà. Tani Elédùà gbà wá lọ́wọ́ àṣebí. Tani.